àṣà láwa ṣe bí ìjẹ́sì. Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Nígbà tí àwọn òyìnbó gbé àṣà ọmọdé, wọ́n polongo fún wa ó dá alábìgbà. Ẹ̀sìn Islam léegun, ẹ̀sìn Kìrìsìtẹ́nì léegun, ẹ̀sìn ìbílẹ̀ náà léegun fún tiẹ̀. Ọ̀sọ̀ pé ìsáwò, ẹ̀sìn Islam ẹlẹ́hà tí wọ́n ń hẹ́hà lédè Yorùbá, gbogbo tí a bá ti gbé sí abẹ́ aṣọ ló jẹ́ egúngún. Abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n nígbà tí egúngún tàwọn mùsùlùmí bá máa ṣe, ó máa dáná oúnjẹ fún wa lé, ó máa bá àtọ́ léṣe. Tí egúngún àwọn òyìnbó bá máa jẹ́ ká pè ní padà Christmas, ó máa fún àwọn ọmọ ní sweet, ó máa fún wọn ní sweet. Bẹ̀tẹ́gùn tí wọ́n bá dé ẹgbẹ́ ní Ọ̀yọ́, táwọn àtẹ́gùn wa. Eléyìí ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká mú àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ, tó bá ti ṣe ẹ jẹ́ ká wà náà. Ẹ jẹ́ ká ṣe kó dùn kí àwọn ọmọ wa ó lè wá sí àṣà. Àṣà òyìnbó tó ń gbà ń fẹ́ jẹun nísìnyí síbi mo fi jẹun, kò yẹ kí n fi síbi jẹun bí ọwọ́ ló yẹ kí n fi jẹun. Àṣà Yorùbá dùn púpọ̀. Àṣà Yorùbá ló dáa jù lákàn ní ayé. Ṣùgbọ́n àwọn tá a lọ àṣà, a ṣe àṣà wa dáadáa. Lóde èyí, mo wá síbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Mo kàwé, mo kéwú, mo kọ́ṣẹ́ ọwọ́, ó dẹ̀ gbé mi. Lóde èyí, bàbá lọ́wọ́lọ́wọ́, ó fẹ́